Aminatu mo bá ọjọ́ sàmọ́dún òwe. Òkìkí ọlá mo bá ọjọ́ sàmọ́dún òwa. Adéjọkẹ́ mo bá olólè yípẹ́ òwe. Òkìkí ọlá mo bá ọjọ́ sàmọ́dún òwa. Ẹlẹ́ni ọmọ wọn gbẹ̀mí o. Wọn ló mo níyàn kú o. Ọ̀pọ̀ olólè yípẹ́ òwa. Happy birthday to you. Aminat Adéjọkẹ́ Òkìkí ọlá mo kí ẹ kú oríire o. Ìjú Akéwì fans group home and abroad ní kí ẹ. Ó ṣọdún èyí o, wà tún ṣe mí sí i. Àyìnkẹ́ Ìyẹ̀rú Akéwì mo máa tún ti dé sí gbàgede lónìí o. Lónìí mo rí ìgbà lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àjọkẹ́ Adé o, Òkìkí ọlá o, dákun máa rìn kó máa yan fanda. Òní ní sọ́jọ́bí rẹ̀ gògò kórí jẹ́ òpẹ́ láyé. Wọ́n pè é bí ológun ẹrú o. Ó pa Lájọkẹ́ bí ẹlẹ́gbẹ̀rún ìwọ̀fà. Wọ́n pè é sówó, wọ́n pè é sọ́mọ. Wọ́n pè ọ̀sẹ̀ ikú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ. Radúmáradán arẹwà lóbìnrin ni. Tún wá fi gbogbo ọjọ́ dára bí egbin. Báwa rẹ́rìn-ín músẹ́ a sì máa dání lọ́rùn. Bẹ́ẹ̀ ló mórí ẹni wú. Àjọkẹ́ Adé lọ́mọkùnrin kò lọ́nà. Ẹ̀rí gángan lọ́mọkùnrin kò lọ́nà. Ẹ̀rí gángan tó kò lódò. Tó ní mélé yóò jáyẹ ni a sì jálè ẹni. Ńlẹ́ o, Òkìkí ọlá ti sọjọ́bí lónìí o. Adéjọkẹ́ orí rẹ̀ ò wá ní burú lágbára Ọlọ́run ọba. Òkìkí ọlá o, Adéjọkẹ́ dákun máa ń gbóhùn ẹnu mi o. Wá gbó bí àwọn àgbà kan tó fọmọ ewu ságbára. Ewu wáyọ̀ yọyọ ewu dákin. Kó o gbó kó o tágbàlagbà á ṣe o. Orí àníkún owó, àníkún ọmọ, àníkún àìkétekú tí wá ṣe bálẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ. Orí mọ̀nàmọ́ná sún wọn ládé o. Orí òjòlá sún wọn lọ́ọ̀fà. Orí Adéjọkẹ́ sún wọn ó bá òòjọ́ mu. Alájọkẹ́ o, ó wá dílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ọ̀yọ́ wá níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Tó ní mọ́nì sóbẹ̀ yẹn ni. Àwa ń rèlú Ọ̀yọ́ wa. Àwa ń rèlú Ọ̀yọ́ wa. Ìlú Adéyẹmí. Ìlú Àjọkẹ́ tèmi. Ọlọ́run jàlè sọ̀yọ́ pẹ́ o wa. Kọ́lọ́run jàlè sọ̀yọ́ pẹ́. Ìwọ lọ́mọ Ọ̀yọ́ wọn láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà. Ẹni bàjá kò rẹni bàjá ìwò kiri kọ̀rọ̀kọ̀rọ̀. Alágbára òjò tí bá níjà tí gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Ń bọ̀yọ̀ lónìí kárí nǹkan sánpá. Ń bọ̀yọ̀ lónìí kárí nkiri ó mọ iye ẹni. Ìran bàbá yín ẹ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mo láàfin, mo láyọ̀ mo láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà. Ikú tí kò gbọ́dọ̀ parun dánú ò gbọ́dọ̀ ṣe. Bàbá tó bẹ́yìn lọ́mọ gangan. Jọkẹ́ o, ẹ̀rí pàǹdùkú bí ìṣòro níbi tán ti ní kó lówó gbowó. Kí wọ́n fà ó sọ tọwọ́ rẹ̀ nù. Adéjọkẹ́ ṣe bí kò lè bá dìjà kò lè bá dá kan ni. Ṣé bí Ọ̀yọ́ ló ní kárí ká tún pa? Ọ̀yọ́ ló ní kárí kiri ó mọ ìyẹnì. Irọ́ bàbá tẹ̀yìn kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àpagbé ẹni Ṣàngó bá pa àpagbé o. Ẹni Ọya bá pa àpagbé ni. Ọjà ò wọ́pọ̀ ẹni re ní pọ̀. Alágbájá kárẹ́lẹ̀ Ọ̀yọ́ dùn joyin lọ. Dúlà láàfin tọ̀yọ́ ń jó. Mi ò mọ̀ pé Ọ̀yọ́ lọmọ ọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta.
mẹ́tẹ̀ẹ̀ta ò wọ́n sí ìjọba. Àsìgbà ọba ládìgbòlú ọba Yẹmí Láyíwọlá bàbá Àtàndá ló sì kẹta. Bàbá tó bí Adéyẹmí Láyíwọlá bàbá Àtàndá ló jọba tí gbogbo Ọ̀yọ́ ń dùn gbàǹgbà. Ẹ̀rí Aláàfin ò wá ní bímọ ká máa wá ọlọ́lá kiri. Adéjọkẹ́ ọmọ Ọ̀yọ́ èébì yan ká lọ rèé sàsìngbà. Àsìngbà lòun ò bòde Ọ̀yọ́ jẹ́ níṣe bí Ọ̀yọ́ là kúkú rí. Rọ́bà bá tẹ̀yìn kì í ṣe bí bábẹ́ nìkọ̀ọ̀kan. Ọ̀yọ́ mo láàfin mo láyọ̀ mo láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ẹni nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Adéjọkẹ́ òkìkí ọlá sísọdún eléyìí ọ̀túnbọ̀jọ́ gbójúṣe tẹ̀mí sí ni. Láṣẹlẹ́dùmarè ọba ìgbà rẹ tí wọ́n dùn yóò wá nìkan gbogbo. Adéjọkẹ́ àgbà ló ń dà yóò wà nídà àgbáyà. Wọ́n tó bá fọwọ́ rẹ̀ ṣe kàyí dànù. Ẹni ṣẹ́gun sí ìṣẹ́gun sí ni jẹ̀gùn sí ìwọ ló jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ gangan. Lásìkò òṣèlú pẹ́lẹ́ ayé tó Alájọkẹ́ ọmọ ní sọ́nà ọmọ sàré ọmọ. Oríjọ́ àdùmọ̀jò kó wá nídìíjọ́ wọ nìkan lójú agbo. Àgbàwádò ògbó Adéjọkẹ́ wádà àgbàwádò ògbó. Òkìkí ọlá wádà àgbàwádò ògbó. Àgbàwádò ògbó wa tún wá fọwọ́ pawú. Wọ́n ní ìdání nǹkan léwì látẹ̀kan. Abẹ́yẹrú akéwì lèmi jẹ́ o. Àyìnkẹ́ akéwì ìyẹ̀rú